bó dé rédíò Russia wàá bá Hausa wà, bó dé rédíò Germany section Hausa wà, bó dé rédíò France section Hausa wà. ẹ̀ńtàgbọ́rẹ́ rẹ̀ ò lálàáfíà kò lè mọ̀túnmọ̀ tó lálàáfíà. ẹni tí àgbọ́yé rẹ̀ ò lálàáfíà kò lè mọ ìtumọ̀ tó ní àlàáfíà. àwọn bàbá yẹn tí wọ́n mọ Yorùbá àwọn ògbọ́dẹ̀ míì tí wọ́n fi bí wọn ń dọ́ tí Yorùbá ò tí ì dòrò. nígbà tí Yorùbá ò tí ì dòrò. àwa nísìn àwọn ò lè sọ Yorùbá kan lọ tààrà kan ká tó máa tè bó bọ̀. àwọn bàbá ni àwọn ọmọ òyìnbó ni wọ́n tiẹ̀ kórìíra ẹ̀ gan. wọ́n kórìíra ẹ̀. ní pé ká sọ pé wọ́n wá ń ṣe èbó. àmọ́ wa ẹ̀yìn tá a fi ṣe fáàrí nù ni. a bá ti sọ̀rọ̀ bíi méjì kan nísìn a fẹ́ mọ̀ tún mọ èdè wa ní Yorùbá mọ́. ẹ̀rí Yorùbá nìkan ṣo ló ta èdè ẹ̀ nù. Yorùbá nìkan ṣo ló ta èdè ẹ̀ nù. nínú ìran pàtàkì mẹ́ta tó wà Nàìjíríà yìí. nínú ìran pàtàkì mẹ́ta tó wà Nàìjíríà. bí Ìgbò bá ń bẹ lẹ́kọ̀ọ́ yìí. bí Ìgbò bá ń bẹ lẹ́kọ̀ọ́. ó ń gbá àárín Yorùbá tó yẹ pé Yorùbá ni wọ́n ń sọ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. tó ń gbá àárín Yorùbá tó mọ̀ pé Yorùbá ni gbogbo wọn sọ pátá tó ń sọ láàrin wọn. ọmọ rẹ̀ nulẹ̀ yóò máa sọ Ìgbò sí. ọmọ rẹ̀ nulẹ̀ yóò máa sọ Ìgbò sí. ọmọ Ìgbò ní ṣẹ̀ṣẹ̀ délùú wọn kó má mọ tí wọ́n ń wí. ọmọ Ìgbò ní délùú wọn kó má mọ tí wọ́n ń wí lu bàbá rẹ̀. yóò gbọ́ dáadáa. yóò gbọ́ dáadáa. yóò tún wá gbédè ìlú ibi tó wà ní environment àwùjọ ibi tó tún ti bí náà yóò tún gbọ́ yé. yóò tún wá gbọ́ broken. a tún wá gbọ́ broken. mẹ́ta ni ó gbọ́ papọ̀. mẹ́ta ni ó gbọ́ papọ̀. ìkan ò sì ní wọ̀ kan tó bá bẹ̀rẹ̀ ìkan sí ò sọ. sì ní wọ̀ kan. bẹ́ẹ̀ la Hausa. bẹ́ẹ̀ la Hausa náà ó ṣe tiẹ̀. gbogbo àwọn tí wọ́n bí ságége yìí la Hausa. gbogbo àwọn tí wọ́n bí ságége la Hausa. wọ́n gbọ́ Yorùbá dáadáa. wọ́n gbọ́ Yorùbá dáadáa. wọ́n tún wá gbọ́ Hausa tó kù. wọ́n tún wá gbọ́ Hausa náà. ẹ jẹ́ kí Yorùbá lọ sáàrin ibì kan. ẹ jẹ́ Yorùbá lọ sáàrin ibì kan. bọ́ọ̀lù ọ̀hún fẹ́ kò tiẹ̀ ní sọ Yorùbá sí mọ́lẹ̀. kò ní sọ Yorùbá mọ́. ìyá mi ò sì gbé èbó. ìyá mi ò sì gbé èbó. kátàkàtà èbó ló gbọ́. gàtàgàtà èbó ló gbọ́. gàtàgàtà ni náà ni ó tún máa wá lóhùn sọsọ mọ́ nínú ilé. gàtàgàtà tó gbọ́ náà ni ó tún máa wá sọsọ mọ́ nínú ilé. àwọn òyìnbó tó rún lékún. àwọn òyìnbó tó rún lékún ni ó tún máa sọ. ó ní ó tún máa sọsọ mọ́ rẹ̀ nínú ilé. yóò tún máa sọsọ mọ́ rẹ̀ nínú ilé. bí wọ́n bá wá dé tó jálejò tó bá ń sọ pé nínú ilẹ̀ Yorùbá rẹ̀ fa. nínú ilẹ̀ Yorùbá rẹ̀. tó bá ń bọ́ ọmọ sọ kìnìún á ní kò gbọ́ Yorùbá. kò gbọ́ Yorùbá. English ló gbọ́ English ní ẹ̀yọ̀ English ní kẹ́ ẹ sọ fún. ó ní ká máa sọ ẹ rí bó ṣe ta èdè ẹ̀. ẹ wo bó ṣe ta èdè rẹ̀. ó tara ẹ̀ mọ́. ó tún tara rẹ̀ mọ́. torí tí jẹ́ ọ̀làjú rẹ̀. ọ̀làjú ìran. ó bẹ̀rẹ̀ látòrí èdè ẹ̀. ó bẹ̀rẹ̀ látòrí èdè rẹ̀. kí n tó ń já sí pé ìran yìí lajú nù ni kì í ṣe pé èdè elédè. kì í ṣe pé de elédè. òun ló wá lọ gbọ́. ló wá lọ gbọ́. ló wá túmọ̀ yẹn pé o lajú. ó wá túmọ̀ pé o lajú. èdè rẹ lọ lajú rẹ. èdè rẹ òun náà ni ọ̀làjú rẹ. ẹ̀ńgbà tí wọ́n bá a sọ ọmọ wa ní gbọ̀n kankan mọ́. ọmọ ò ní gbọ́ kankan mọ́. wọ́n á ní kó mú ọwọ́ wá á ní what is that? a ní búrúmù. búrúmù. ẹ̀yin ò lọ àgbọ̀ ẹ̀rọ ọmọ Yorùbá. ẹ̀rọ ọmọ Yorùbá tí ò dá ọmọ. ó lọ fowó ra àgọ̀ wálé nù. ó lọ fowó ra àgọ̀ wálé. ó san owó àgọ̀. ó san owó àgọ̀. nílé ìwé tó rán ẹ lọ. nílé ìwé tó rán lọ. ìwé lọ kọ́ àgọ̀ wá. lọ kọ́ àgọ̀ wá. lọ kọ́ lọ́kọ́ báwo ló ti tara rẹ. lọ́kọ́ báwo ló ti tara rẹ. gbogbo àwọn àkọ́kọ́ táwọn òbí wọn ò gbọ́ kínní lẹ́ni Nàìjíríà nísìnyí wọ́n á ní àwọn kan ni wọ́n gba Laurel Prize àbí kínní kan lórí literature Chinua Achebe àbí kínní oúnjẹ Chinua Achebe bàbá rẹ̀ kàwé òyìnbó òun bàbá rẹ̀ ń sọ sí. Allahu Akbar. tó fi lè kọ àwọn nǹkan tó ń kọ́ níbi tó gbọ́ èdè òyìnbó sí ni. tọ̀hún ti ń jẹ́
èyí ò ní náà tó gba Laurel Prize àbí kí lẹ ti pè òun bàbá rẹ̀ gbé ìbò ni. ṣé bàbá Wọlé Ṣóyínká ṣó gbé ìbò? abẹ́ ìbò ni ìyá rẹ̀ ń sọ sí. abẹ́ ìbò ni ìyá rẹ̀ sọ sí. ó gbọ́ ìbò ni àbí kò gbọ́. ṣó gbọ́ àbí kò gbọ́? òun ló lọ fowó ra làákàyè wálé. ìyẹn ló lọ fowó ra làákàyè wálé. orí èyí tí wọ́n wí pé kó má gbọ́ kínní kó ṣàjà sí pé èbó tí wọ́n bá ń sọ sí tó bá wà ní skúlù wọ́n á ṣe èbó sí bó bá dénú ilé wọ́n á ṣe èbó sí. ìgbà wo ni ó gbédè tiẹ̀. ìgbà wo ló fẹ́ gbédè tiẹ̀ yá? fáàrí olówó àwọn àbẹ̀rẹ̀ ká sọ pé ọmọ mi kò gbọ́ Yorùbá kò gbédè fáàrí wá lè yún ni. fáàrí kì í ṣe fáàrí. àgọ̀ ló ń jẹ́ báyìí. àgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. orí bó ti sáyé ọmọ dàbá yìí. àwọn Spanish tí wọ́n ń bẹ l'Amẹ́ríkà nínú ilé wọn èdè Spanish ni wọ́n máa sọ sọ́mọ. wọ́n bá lọ sí school nínú Amẹ́ríkà ń bẹ wọ́n bá lọ sí school àwọn Spanish sì ló mú létí wọn káàkiri. Mexico Spanish ni wọ́n sọ, Argentina Spanish ni wọ́n sọ, Uruguay Spanish ni wọ́n sọ, Peru Spanish ni wọ́n sọ, ìkẹtọ́ni Cuba Spanish ni wọ́n sọ, Brazil Spanish ni wọ́n sọ, Colombia. wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ wọ́n mú létí Amẹ́ríkà ní amúlétí lẹ́gbẹ̀ẹ́ ni. má bá wọnú Amẹ́ríkà bọ́lọ̀ fẹ́ Spanish ni wọ́n máa sọ. àwọn ibì kan sì wà nú Amẹ́ríkà náà tó yá sí pé Spanish ní ìpìlẹ̀ wọn bí irú Los Angeles ìlú àwọn màláíkà. Los Angeles àwọn angels. Las Vegas àti ìlú wo àwọn Indiana ni àwọn Red Indies ló làwọn èèyàn àti Oklahoma èdè Red Indies ní Oklahoma. àwọn ní Spanish ni tí wọ́n mú létí wọn tí wọ́n wọnú ìlú táwọn náà ń di aráàlú tí wọ́n ń di kínní Spanish ni wọ́n bá ọmọ wọn sọ́nù lé. ó wá di dandan fún Amẹ́ríkà lénìí sílẹ̀ mọ́ yìí kó yá sí pé ó sọ Spanish di second language. Amẹ́ríkà sọ Spanish èdè Spanish ó sọ di second language lẹ́yìn Gẹ̀ẹ́sì. ẹ̀rí èmi náà lè sọ Yorùbá second language ni ara àdánwò tá à ń wí nù. tàtó sọ pé kíní kan àìsàn máa rò ó lọ ni pé. kí ni wọ́n ń pè é. kí ni wọ́n ń pè é. ẹ̀rí àdánwò ni. bóyá àwọn oní Yorùbá wa wọ́n lè tají. ẹ̀rìn ní Yorùbá bóyá ẹ jẹ́ tají. ẹnìkan náà ló dá tó gbé ètò báwo la ti kẹ́kọ̀ọ́ náà ni former Minister of Education Professor Ali Fafunwa. òun ló sọ wípé ní skúlù kí kálukú máa fi de ya rẹ̀ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ skúl ni ó fi yé. nílẹ̀ Yorùbá ẹ máa fi Yorùbá kọ́ wọn ní ìtumọ̀ nǹkan tẹ́ ẹ kọ́ wọn nù ni ó fi gbọ́ yé. àmọ́ tíṣà wọn ló fẹ́ fi ìtumọ̀ kọ́ wọn ṣóun náà mọ ìtumọ̀ tó ń wí. tí a náà gbọ́ níbi tó kọ́ wọn. káwùsá sì sọ Haúsá wọ́n fi kọ́ ọmọ kí Ìgbò fi Ìgbò rẹ̀ kí wọ́n máa fi kọ́ ọmọ ní skul wọn. òun ni culture wa òfin ní lọ tán ni òfin ní yòrò. àmọ́ bàbá rí 50 ọdún 100 ọdún nìsín Ọlọ́run ayé kí wọ́n gbàgbé èdè Yorùbá. Allahu Akbar. lórí pé kò sẹ́ni tó fẹ́ sọ kò tí ẹ fẹ́ fi ṣe fáàrí ipò ọmọ Yorùbá lòun ẹlòmíà wàlà
àwàlà sójú ojú ẹlẹ́gba. ọkọ ẹni tó kọlà. ẹni tó kọlà. tí wọ́n wá débì kan wọ́n sọ Yorùbá sí lánìí no. no. You speak English. What can I do for you? Pẹ̀lú identity tó gbogbo ntọ́lọ́hún tó ṣe wájú yìí ọmọ yìí má sọnù. láti ẹni àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ máa sọ Yorùbá pé máa wulẹ̀ máa rọra o ṣebí wọ́n tó lá identity mi ni. ṣebí wọ́n tó ní identity ni láì sí ID card. ẹnìkan sọ sí mi mo ní mọ̀lẹ́mi ò gbọ́n tó ń wí. gbọ́n tó ń wí. Yorùbá ni mí sọ Yorùbá sí mi ó ní because you see kìnìkan mo ní. òórò ìpè Ìgbò ni òórò mọ́ ní ṣebí ilẹ̀ Yorùbá la sì wà. ilẹ̀ Yorùbá la wà. wọ́n kọ́kọ́ sọ Yorùbá náà kí wá ní àmì èsè Yorùbá o àmọ́ wọ́n kọ́kọ́ rí mi wọ́n kọ́kọ́ ń ṣe èbó tí èbó ti jẹ́. bí àjọ sọ Yorùbá. bẹ́ẹ̀ sọ Gẹ̀ẹ́sì ní ilẹ̀ Haúsá tó bá lọ àwọn mínísírì wọn tó bá lọ sọ Gẹ̀ẹ́sì tó sì mọ̀ pé Nàìjíríà ni wọ́n à ní dẹ́ olóhùn bùkátà rẹ̀ ò yà bíà ó pẹ́ ń bẹ̀ fá wọ́n kàn máa wò ó ni wọ́n máa fi ẹ́ mu tíì ni àbí kó máa fi ẹ́ gbọ́n fáìlì níbo bá ṣe tán ó sọ. ó bá ṣe tán. bá béèrè pé ó dá mi lóhùn ni ṣé o ṣì ń sọ̀rọ̀. ṣé o yìí ń sọ̀rọ̀ látẹ̀kan. òun ò gbọ́n tó ń wí. àgbọ̀n tó ń wí. sọ̀rọ̀ bí èèyàn. a ní kó o sọ̀rọ̀ bí èèyàn. ló ń dákọ̀ bọ́lá wọn. látàárọ̀ yìí ṣe yẹn ni. ìwọ jọmọ Nàìjíríà ò gbọ́ Haúsá báwo ló ṣe jọmọ Nàìjíríà tó gbọ́ Haúsá. Allahu Akbar. kò fẹ́ bẹ́ẹ̀ mọ̀ wípé ìran kan ni ọ́ náà lédè Haúsá fi gbalẹ̀. lédè Haúsá ó ṣe gbalẹ̀. wọ́n ṣe recognize ẹ̀ ń tajú èdè míì lọ lédè wọ́n kà á sí pé èdè Nàìjíríà nù. wọ́n kà Haúsá sí èdè Nàìjíríà láàrin àgbáyé. bó bá dé BBC. BBC gbogbo ọ̀ràn èdè ó ní Swahili section Swahili tí wọ́n ń sọ Swahili BBC section Arabic wà BBC section French wà BBC section Hindu ó wà ní BBC Persian wà ní BBC Pashtun ó wà ní BBC Hausa wà ní BBC kò sí section Yorùbá béèrè èwo ni frequency wo ló fẹ́ fi wá. bó dé rédíò Russia wàá bá Hausa wà bó dé rédíò Germany section Hausa wà bó dé rédíò France section Hausa wà. ṣùgbọ́n Yorùbá ta ni nígbà tí a ṣe pé àfẹ́sọ́mọ́ àsọ́nù ilé àsọ́ láàrin ara wa mọ́. wọ́n máa ń ní gbogbo ibi tí mo lọ yìí. gbogbo ibi tá a lọ wọ̀nyí. ọ̀rọ̀ tafsiri tá a sọ ní àná ni ẹ jẹ́ wá sáré lọ sórí àdìsí. Habibal malayina rukuna safa mudiran li markazina zalula la anta al-imam تقود لنا بتوعية الدين دا بالدعاء حبيب الملايين ركن الصفا مدير